ọdọọdún ni sápó ń rúwé ọdọọdún ni pèrègùn wà ọdọọdún lẹ ó máa wà bí ẹwà ẹ ò ní ṣídànù bí ọmọ rí ike epo bàmí ọláṣẹ́ni ọ̀làdàpọ̀ oyètòrò every 1st of December is your birthday ẹ̀sìn ọdún ní ẹ ó ṣẹ̀mí tọmọtọmọ. May the grass beneath your feet always be green. May the skies that you walk beneath always be blue. May your life always overflow with happiness and love. Happy birthday to you, sir. Kí n sáré kì yín lọlé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin làwórí akẹ̀sán ọmọ ọlọ́kọ̀ tó ní ṣẹ́rí. Ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó ẹ̀kúnlé ọlọ́kọ̀ tí ń sòjìgbà àlẹ̀kẹ̀. Ògèdègédé ọlọ́kọ̀ tí ń tàn yẹbẹyẹbẹ lójú omi. Ẹ̀yin lọmọ káfọ́pá wà káfàjẹwà. Ẹ̀yin tún lọmọ kásọpanù kásàjẹnù. Káfọ́ gèdègédé ọwọ́ wakọ̀ délé ìṣẹ́rí. Ẹ̀yin lọmọ agbélé kalẹ̀ rẹ̀ rù. Ọmọ èyí gbà á, ọmọ onítìgbò mẹ́kùn. Ọmọ erin gbókùn ń yìnbọn. May God Almighty bless you with a life full of joy and happiness. And may you always find favor in his eyes. Happy birthday to you, sir.